Ẹyin ọlọ́pàá, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ dìde, àwọn ajínigbé ti wà lágbègbè Ògbómọ̀ṣọ́ o. Ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí fàmójútó káwọn ẹ̀ṣọ́ aláàbò tètè dìde, pàápàá jùlọ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣe ni wọ́n máa ń jíyàn gbé báyìí lóòrèkóòrè. Ohun téyìí sì túmọ̀ sí ni pé àwọn Fúlàní náà ti wà nítòsí náà, tàbí kó jẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni tí wọ́n fẹ́ máa dáná aburú fáwọn ará agbègbè yìí. Eléyìí ò ní ṣeé ṣe ńlẹ̀ Yorùbá, a sì gbọ́dọ̀ fààyè gbà á rárá ni. Mánéjà tó jólùdarí lóko ìgbàlódé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, olóyè Àlàó Àkàlà, ọ̀gbẹ́ni Christopher Bákàrè wọ́n kọ́kọ́ jí gbé. Àwọn Fúlàní yìí náà sì ni. Ọkùnrin yìí pẹ́ lọ́dọ̀ wọn títí kí wọ́n tó tú u sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti gbowó. Bí ọjọ́ kẹta lẹ́yìn tí wọ́n fòun sílẹ̀ yìí ni wọ́n tún jẹ́ lòmíì gbé ń bẹ̀. Dókítà lòun, dókítà Rashidi, ẹni tó ní ilé ìwòsàn kékeré tó ti ń tọ́jú àwọn èèyàn ń bẹ̀. Wọ́n ká a mọ́, wọ́n sì jí gbé lọ. Àwọn Fúlàní náà wọ́n ṣiṣẹ́ yìí. Àwọn Fúlàní tí wọ́n ń pera wọn darandaran ni. Ohun táwọn tí wọ́n rí wọn wí nìyẹn. Àwọn yòówù kó wá lè jẹ́. Ohun tó fi hàn ni pé àwọn ọ̀daràn yìí ti dágbègbè Ògbómọ̀ṣọ́ yìí. Wọ́n ti fẹ́ sọ àwọn èèyàn ọbẹ̀ dẹran tí wọ́n máa mú gbà yòówù tó bá wù wọ́n, tí wọ́n sì máa fi gbowó lọ́wọ́ wọn. Bí tí bẹ̀rẹ̀ ní kékeré rèé o, táwọn onílù àtàwọn agbófinró ò bá sì tètè múra sí i, yóò di nǹkan ńlá táwọn Fúlàní ó máa kógun jodidi ìlú kan kí wọ́n lè ráwọn èèyàn jí púpọ̀ jí gbé kó lọ. A gbọ́dọ̀ fààyè gbé léyìí, a gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ pàápàá. Níbi yòówù tí wọ́n bá ti ń wá, àwọn agbófinró wa tètè gbọ́dọ̀ tú wọn jáde kí wọ́n sì lé wọn jìnnà kúrò nílẹ̀ tiwa. Ọ̀rọ̀ náà ò sì kan àwọn agbófinró nìkan, ó kan gbogbo aráàlú pátá ni. Kò sí bálejò ó ti ṣe mọ sàárè àfọ́jú, àwọn aráàlú ni ó júwe fún. Àwọn Fúlàní tí wọ́n ń jí dókítà gbé, tí wọ́n ń jí mánéjà gbé, àwọn kan ló fi wọ́n hàn wọ́n o. Ẹ fura sáwọn àlejò tó ń wọ̀lú, ẹ fura sáwọn tí ẹ kò mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀ àwọn Fúlàní ajínigbé yìí, àwọn ọmọ Yorùbá onílù ni wọ́n máa ń lò láti ṣàbùrú wọn. Ṣùgbọ́n báràlú bá dìde, tí wọ́n ń ṣọ́ gbogbo ohun tó bá ń lọ láyìíká, tí wọ́n sì tètè fohun tí wọ́n bá rí tí òye wọn tọlọ́pàá tàbámọ̀tẹ́kùn tiwa létí, a ó kápá àwọn ẹni bíi lọ́dọ̀ tiwa. Ojúlalá kàn fi ń ṣọ́rí o. Gbogbo aráàlú, ẹ dìde, ẹ̀yin ọlọ́pàá, ẹ dìde, Àmọ̀tẹ́kùn, ẹ dìde. Àwọn ajínigbé ti wà lágbègbè Ògbómọ̀ṣọ́ o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.